ato begun ba subu ya mo de mi o be e le ma we gugugo e o le wo ti wa e le ma we gugugo e o le na si wa o e le ma ne gugugo e o le na si wa ato je lolo kese baba wa lo le egu o bile je si mo bi ri won gbalẹ lojo ye o e le ma ne ẹlẹ máa ń egun gbogbo ẹ ò lè wo tiwa ìyá àwọn ọ̀sẹ̀lẹ́gùn ọjà rẹ ṣẹlẹ́gùn bọ́dún lè máa kẹgbà dání ṣẹlẹ́gùn bọ́dún bàdé máa kẹrò lẹ́yìn o ṣẹlẹ́gùn ìyá àtọ́bígẹ ṣèrí lóbi lè mọ́mọ́ o ọ̀rọ̀ yọdarí wo bẹ́ẹ̀ jẹ́ yìí ṣẹlẹ́gùn bẹ́ẹ̀ jẹ́ ṣẹlẹ́gùn o bẹ́ẹ̀ jẹ́ òun ṣẹlẹ́gùn ọ̀rọ̀ yọ dárí di ọ̀dẹ́ ẹ̀jẹ̀ ìgbélégún èmi àtún ọ̀jẹ̀ mo kí gbọ́gbọ́ mi lẹ́gún pátá mo rí wo jẹ́ mi ní ìwò ìwò gbìngbìn ẹrù owó egun bẹ́nilé ara àjẹ́ agbégun bẹ́nilé ara àkín egun bẹ́nilé ara ọ̀run kìkì báwọn alágbà bá ti gbà lẹ́bọ̀ wọ́n á rí mọ́ríwó jẹ́ mi níwó àgbà lónílẹ̀ ló lé egun egun bẹ nínú ilé ara ọ̀run kìkìkì mo daṣọ fégún ẹni àtọ̀ ọ̀jẹ̀ mo sì dábòrà sí ẹni abilọ́jẹ̀ ètò òsì ẹni abilọ́jẹ̀ epo ṣe ẹni abilọ́jẹ̀ wọn á daṣọ sára wọn á mọ ẹyan ìgbà tá a bí mi lọ́jẹ̀ mo mọ̀ jẹ̀ a tó ìgbà tá a bí mi lọ́jẹ̀ mo sì mégún dá ìgbà tá a bí mi lọ́jẹ̀ mo gbé sí àwọn bàbá mi lárugẹ ẹni àtọ ọjẹ ọmọ ajá kòkó òkò yìí ẹni abilọjẹ ti ọmọ jẹ ẹni abilọrọ ti ọmọ wí ẹ mọ pé bí ọlọ́jà kọrọ ẹni lọ ni tá a bá bímọ sílé ọlọ́jẹ àmọ́ wí léegun ìgbà tá a bá bímọ sílé ọlọ́jẹ àmọ́ ọjọ́ ìgbà tá a bá bímọ sílé ọlọ́jẹ àṣì ìṣọ di ìlú kẹrẹ wọn bí mi lọ́jẹ mo mọ ọjọ́ wọn bí mi lọ́jẹ mo sì pẹ ìjà wọn bí mi lọ́jẹ mo sì kéwì ìgbàsẹ́ bí mi lọ́jẹ̀ ẹbí ni mo mọ̀ ọ́n wí àtọ́ mo wí tó ìgbàsẹ́ bí mi lọ́jẹ̀ ṣe àmọ́gbówó bàbá mi ga gbogbo ọmọ ẹlẹ́gùn mo kí o ẹni àtọ́ ọ̀jẹ̀ ẹmi ò lólódì kankan mọ̀ríwó jẹ́ mi ní ìwò gbégún bá ń ti gbàlẹ́ bọ̀ wọ́n á ṣe égún wọ́n á ṣe kúrú bí wọ́n bá ṣe kúrú tán mọ́mọ́ ilẹ̀ àmọ̀tẹ́gùn jẹ́ égún òdíje kúrú mọ́mọ́ ilẹ̀ àmọ̀tẹ́gùn jẹ́ ọ̀lẹ̀lẹ̀ lamọ̀ tí wọ́n fi ṣe égún o àkàrà lamọ̀ tí wọ́n fi ṣe égún ẹ̀kọ́ lamọ̀ tí wọ́n sì sùn mọ́mọ́ yóò àti mọ̀ pé égún òníje kúrú àti mọ̀ pé mọ́mọ́ náà ìlónilẹ̀ ló lè égún ọ̀dá lójú ó ti ń dára kò níbàjẹ́ lálẹ́ báwọn àgbà bá pòwe wọn ni bẹ́gun bá lọ tán ọmọ alágbà àràkà jẹkọ irọ́ pátá ni àṣà níbi bá sì bẹ di kàrà bá a bá rántí eégún tọ́mi eléégún bá rántí eégún àsìwágbẹ̀wà adékàrà ọ̀dá lójú nílé àwọn bàbá ẹ̀yìn dégún bá ṣubú ìyá mọ̀dẹ̀ ní ó gbé ẹ lè máa wé gbogbo ẹ lè máa wé.